èmi Akanni mo bí lọ sí Ijare o. Gbogbo ọmọ Ijare tí bá ń bẹ ní àbẹ̀wọ̀n mo ní kẹ́ ẹ mọ́ ṣàfihàn ẹ̀jẹ̀ àrílé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Ijare ọmọ eléwé òbí kan mọ́ra jófin, ọmọ olóbí méjì takọtabo, ọmọ olómi àjèjì kò wẹ́sẹ̀, àjèjì tó bá wẹ́sẹ̀ níbẹ̀ àdọ̀ni ẹ̀bọ̀ra mẹ́bẹ́ nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Abẹ́ mọ̀ pé ẹ̀yin ni wọ́n ń pè lọ́mọ àríjà ṣòro, àtọkùnrin àtobìnrin Ijare tí ó bá lè jà, mú pátọkùnrin àtobìnrin Ijare tí ó bá lè jà, mẹ bá wọn lọ́yọ̀ ọ̀lẹ́ ni. Mẹ́bẹ́ nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Ọmọ làá kó dọ́gba, èyí tí ò bá kó dọ́gba, èyí tí ò bá kó dọ́gba níbẹ̀ mẹ́bẹ́ ọba ní kóru wọn lọ. Mẹ́bẹ́ nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Mẹ́bẹ́ yín lọ́mọ àfọ̀túnjó gangan, ọmọ àfòsíjó gbẹ̀dù. Mẹ́bẹ́ nínú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni.